Madam, God bless you. Amen, sir. Njẹ le so oruko yin fun wa? Oruko mi ni Adedeji Abigail lati ilu Ibadan. Lati ilu Ibadan. Yeah, any eri le se wa si odo wa nbi. Ben. Na mo se kun agbohun yin bayi. Yeah, njẹ le so fun wa ohun ti Olorun se fun yin? Mo dupe lowo Olorun Sebioba. Tori pe Olorun saanu fun mi, mo ri anugba ni Olorun ni arin Olorun pe Sebioba. Mo subu ni ori okada. Mo si fi eyin ese se lesi. Gba ta di hospital. Doctor ni ko si nkan to hun fe se si tori gbogbo isan be. O ti ja kuro. Sugbon nigba ti mo ni. O ti to gba wo. O ti to odun kan ati osu marun. Odun kan ati osu marun, okay? Kele wa se si. Nigba ti mo nlo apere igba, mo nlo apere igbagbo mi ni gbogbo igba. Ati gba ti mo si tin lo ese na ti san. Ese yen ti san. Yeah, mi ti re but je ka won yan ko re. E de de duro. Gbogbo ala ti ri bayi. Ti ese ba ri bayi lo to. O ni agbara but Olorun se kini o. O join awon isan yen papo. Ti doctor papa so pe ko se se. Amo Olorun so pe o se se leyin odun kan. Ati osu marun Olorun de gba ko gbogbo agbo akoso ejo ko ma Olorun se mi fe gbe oju yin si nitori opopolopo eyan mo yan daada Olorun ma wa pe ni loruko Jesu a n gba awon eri won yi tori awon eyan ko won le gbagbo opopolopo ma ro pe boya nkan kan o si se but pelu Olorun ohun gbogbo ni si se fun awon ti o ba gbagbo e je ki agbadura oruko Jesu amen loruko Jesu amen mo gbadura loruko Olowa eni to da aye ati orun eni to ni ile ati ekun re wi pe ogun to se iko ni gbere mo amen ko nse eniyan lo se le bi ko se Olorun oba eni to ni ipa to se ni agbara to de le se ohun gbogbo ohun lo sise yi iranse ogun ti Olorun da mo to ma lo laye loruko Jesu eso ni lagbara lo amen bo wa wi fun oba yi pe o ogun to se iko ni gbere mo amen gbogbo en to n gbo ore ri ti awon na n gbo ti won se e loruko Olowa mo so wi pe eri won a po si amen mo ni keri won ma po si amen olorun ko jere ara si amen ogun ni ja o amen aye o ni mu o amen oro re adayo amen Jesu Olowa wa amen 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 loruko Jesu hallelujah hallelujah.